Are you a graduate? I am more than a graduate. I'm a graduate too. Primary 6 graduate. Kimber, Boba she won't. Anything. By anything. Yako yoko yo. Yao. Everyone bright 250. I want for money, I will be your dead man. Can't go coffee pay, you know? Kimmy, you want to see a guru? I want. Toto. Moniki Moku Labu. See, a woman took a bar already in Riola. Mass of work. Iṣẹ́ tó sọ pé ó ṣe pẹ̀lú ọ̀gá ẹ̀ ìsàrẹ̀ ìròdí ń ṣe kéré pẹ̀lú ọ̀gá ẹ̀. Ṣé bí mo ti bẹ̀ ọ́ ìdàgbà kò mọ́ bì mọ́. Ó dáná mo fẹ́ bẹ̀rọ̀ ọ̀wẹ̀ bí ẹ̀mí ìròrò máa ń ṣe kéré pẹ̀lú ọ̀gá ẹ̀ lọ́sẹ̀. Ìwo la mọ̀nà bí ní Ọ̀yọ́ nísìn, ìwo la mọ̀nà bí ní Ọ̀yọ́ nígbà ẹ̀ máa ń tẹ̀ ẹ̀mẹjọ. Bí ẹ̀mẹjọ, ṣé bí ẹ̀ ń gbọ́ ní sin. Mo ń gbọ́ mọ́ ìrànjú mọ́ ìlẹ̀ ìrànjú mo ń gbọ́. Fara, bí ẹ̀mí ìròrò máa ń ṣe pẹ̀lú èrè ilé. Mi ráyè tèlí mọ́ o. Ṣé bí ẹ̀ ń gbọ́. Èlé ti sú mi. Ṣé bí ẹ̀ ń gbọ́. Mo ń gbọ́. Ṣé bí ẹ̀ ń gbọ́ ọ̀nà tí mo sọ fún ẹ.